lo sele taiba ki lo ruko e ma soro soke ni eh taiba kini o mo taiba ni kon le je okay kini nkan to sele soro soke soro soke soro soke taiba mi o ni na ku si nkan ti mo fe se fun bo so nkan to se ko soro soke nitori pe won fun mi je fun e ni kini je efo ta ni o fun je mommy eh mommy wo eh grandma mo ngbo ma soro lo mo wa se da kilo kilo mama egbe kini yen wa egbe o eje yan ti stop mo ngbo ya sese bere kilo ruko e eh mo wa da o kilo ruko e o sori pe mi o fowo kan mi o de nine ko de si nkan ti mo fe se fun bo so nkan to sele so bo se sele so nkan to se ijo wo lo sele to ba wa soro soke mo le ne bo mo ti promise mi o ni ne ijeta ki lo sele ni ijeta ba wo lo se sele nje pe mo fun mi ni e fo je tori ki lo se ton fi fun e le fo je ni tori pe mo di e je je lo jede je se o jede je ni abon won lo ji ede je egbe ni e jije. Eh? Mo jije. O ji kini je? Ede. O jede je. So ngba to ji ede je. Ki lo wa sele? Mo wa fi. Oya gbe ki. Eh? Mo wa fi ogun koyi ko si. O fi ogun. Ogun wo logun to fi si? Ki lo fi si? Ogun koyi ko. Sinu bo lo fi si? Inu efo. Efo ta won wo fe je? Mommy. Ati. Ati. Awon melo lo je efo yen? Eye so ati so ngba ti won je efo yen ki lo wa sele si won won yagbe won tun se kini won bi won yagbe so ngba ti won bi ton yagbe yen bawo ninu e se nse inu e dun pe olohun mu won abi eh abi ma mi fe foro se lenu ngba ti won bi ton yagbe ki ni wo wa ro lokan e inu e dun bo se yo mo gbe ogun to npa koriko to npa kokoro to npa yan ki lo mo ti ogun yen le se fun yan teyan ba je mo re po ma koro lenu eh mo re po ma koro lenu to ba so pe o mo ko ma koro tori mo so pe isoro ko ma koro to fi jewo ki lo mo ogun to ba npa yan se bo ri ti won ya yan si lara ti won ya gbogbo to npa si lara hm ti won fi npa yan to fi npa gbogbo nkan ninu le ngba to fun eyan je ki lo ro pe o ma sele seni yen to ba jewo ma lu e o ma gba oju e o ngba to fi ogun yen sinu je fun won ki lo fi ko ma sele si ki lo ro pe fe ma po ma sele si won soro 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 ko se to fe ne eh eh o ro pe ma yagbe o ti fi seyan lese beyan ri to yagbe ma paro ogun to npa to ro pe koriko lo npa to mo po npa nkan se ki lo ro po ma sele seyan na to ba je